ìmọ̀ràn fún àwọn ọ̀dọ́ láti mọ ọgbọ́n àti ẹ̀kọ́, láti mọ ọ̀rọ̀ òye, láti gba ẹ̀kọ́ ọgbọ́n, òdodo àti ìdájọ́ àti àìṣègbè, láti fi òye fún aláìmọ̀kan, láti fún ọ̀dọ́mọkùnrin ní ìmọ̀ àti ìrònú. Ọlọ́gbọ́n yóò gbọ́, yóò sì máa pọ̀ sí ilé ẹ̀kọ́, àti ẹni òye yóò gba ìgbìmọ̀ ọgbọ́n láti mọ òwe àti ìtumọ̀ ọ̀rọ̀ ọgbọ́n àti ọ̀rọ̀ ìkọ̀kọ̀ wọn. Ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ìmọ̀, ṣùgbọ́n àwọn aṣiwèrè gan ọgbọ́n àti ẹ̀kọ́. Ọmọ mi, bí àwọn Fúlàní bá tàn án, Wọ́n má ṣe gbà. Bí wọ́n wí pé, wá pẹ̀lú wa, jẹ́ kí a bá fún ẹ̀jẹ̀, jẹ́ kí a lúgọ ní ìkọ̀kọ̀ de aláìṣẹ̀ láì nídìí, jẹ́ kí a gbé wọn mì láàyè bí isà òkú, àti àwọn ẹni dúdúró ṣinṣin bí àwọn tí ń lọ sínú ihò. Àwa ó rí onírúurú ọrọ̀ iyebíye, àwa ó fi ìkùnkùn kún ilé wa, dá ìpín rẹ pọ̀ máàrin wa, jẹ́ kí gbogbo wa kí a jọ ní àpò kan. Ọmọ mi, má ṣe rìlé ọ̀nà pẹ̀lú wọn, fa ẹsẹ̀ rẹ sẹ́yìn kúrò ní ipa ọ̀nà wọn, nítorí tí ẹsẹ̀ wọn súré sí ibi, wọ́n sì yára láti ta ẹ̀jẹ̀ sílẹ̀. Nítòótọ́, lásán ni a na àwọn sílẹ̀ lé ojú ẹyẹkẹ́yẹ. Àwọn wọ̀nyí sì bá fún ẹ̀jẹ̀ ara wọn, wọ́n lùmọ̀ níkọ̀kọ̀ fún ẹ̀mí ara wọn. Bẹ́ẹ̀ ni ọ̀nà gbogbo àwọn tí ń ṣe ojú kòkòrò èrè tí ń gba ẹ̀mí àwọn olúwa ohun náà. Ọgbọ́n ń pè, ọgbọ́n ń kígbe lóde, ó ń fọhùn rẹ̀ ní ìgboro, ó ń ké ní ibi pàtàkì àpéjọ, ní gbangba ẹnu bodè ìlú. Ó sọ̀rọ̀ rẹ̀ wípé, yóò ti pẹ́ tó, ẹ̀yin aláìmọ̀kan, tí ẹ̀yin ó fi máa fẹ́ àìmọ̀kan, àti tí àwọn ẹlẹ́gàn yóò fi máa ṣe inú dídùn nínú ẹ̀gàn wọn, àti tí àwọn aṣiwèrè yóò fi máa kórìíra ìmọ̀. Ẹ yí padà ní ìbáwí mi, kíyèsí, èmi ó dá ẹ̀mí mi sínú yín, èmi ó fi ọ̀rọ̀ mi hàn fún yín. Nítorí tí èmi pè, tí ẹ̀yin sì kọ̀, tí èmi na ọwọ́ mi, tí ẹnìkan kò sì kà á sí. Ṣùgbọ́n ẹ̀yin ti sá gbogbo ìgbìmọ̀ mi tì, ẹ̀yin kò sì fẹ́ ìbáwí mi. Èmi pẹ̀lú ó rẹ́rìn ìdààmú yín. Èmi ó ṣe ẹ̀fẹ̀ nígbà tí ìbẹ̀rù yín bá dé. Nígbà tí ìbẹ̀rù yín bá dé bí ìjì, àti ìdààmú yín bí àfẹ́yíká ìjì. Nígbà tí